àwọn tó gbẹ́kẹ̀lé olùwà yíò borí ibi ìdánwò nítorí ilé ìdájú oore ọ̀fẹ́ mi tó fún ọ. Mandala toru yi de fun awon ero mi monono teru ma to si wa isi mi ore ofe mi to fun wa ore o ore ofe mi to fun wa. Láàrin ilé ìjẹ ti yé bí ààrẹ ti lẹ́nu ọ̀ṣun tún dídé kó sì tẹ̀síwájú torí ọ̀fẹ́ mi tó fún ọ. Ó tó oore ọ̀fẹ́ mi tó fún ọ. Ìdánwò àti iyèméjì àti ẹ̀wọ̀n kò lè bá nílẹ̀rú torí mo ti lè rí inú oore ọ̀fẹ́ mi tó fún ọ. Alléluia. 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 Orúkọ Jésù. Amí. Orúkọ Jésù. Amí. Ọlọ́run tó ga jùlọ, olóore ọ̀fẹ́, ẹlẹ́rìí ni Olúwa gba ọpẹ́ wa. Amí Jésù Kristi. Àbáwa àti Ọlọ́run wa yìn ọ́ lógo, Olúwa gba ẹ̀yìn wa. Amí Jésù. Adúpẹ́ fún àkókò yìí, adúpẹ́ fún ìrìnàjò wa nínú ọdún yìí, Olúwa gba ọpẹ́ wa. Amí Kristi. Dúpẹ́ ọ̀gá nítorí pé ọwọ́ rẹ ló mú wa débi tá a wà lónìí, Olúwa gba ọpẹ́ wa. Amí. Ẹ̀yìn ọ̀ nítorí pé ìrù mi ọdún yìí kò rúbo wá mọ́lẹ̀, agba mi ọdún yìí ò gbé wa lọ, Olúwa gba ọpẹ́ wa. Amí Kristi. Adúpẹ́ nítorí pé a ò sọ ohun rere nù, ohun rere ò bọ́ sọnù mọ́ wa lọ́wọ́, Olúwa gba ọpẹ́ wa. Amí. Olùpamọ́ àti aláàbò wa, ìwọ la fi gbogbo ògo fún, Olúwa gba ọpẹ́ wa. Amí Jésù. Láṣálẹ̀ ìyá fẹ́ rí ọ Jésù, ọmọ Ọlọ́run gba gbogbo ògo. Amí. Ọlọ́run ìyanu gba ìṣàkóso. Amí Kristi. Nínú gbogbo tá a ṣe lórúkọ Jésù, Olúwa gba ìṣàkóso. Amí. Gbogbo ògo kó jẹ́ tirẹ̀. Amí Kristi. Ìbùkún kó jẹ́ tàwa,
omo re. Amen. Ogo ni fun oruko Oluwa. Hallelujah. Jesu Oluwa wa. Amen. Amen. Amen loruko Jesu. Hallelujah. Hallelujah. Psalm 19 lati ese ikini wi pe awon orun soro ogo Olorun. Ati ofuru fun fi ise owo re han. Ojo de ojo nfohun. Ati oru de oru nfi imo han. Ko si ohun kan tabi ede kan nibi ti a ko gbo iro won. Iro won la gbogbo aye ja ati oro won de opin aye ninu won ni o pago fun oorun. Ti o dabi oko iyawo ti o njade ti yewu re wa. Ti o si yo bi okunrin alagbara lati sure ije. Jade lo re ni lati opin orun wa ati ayika re si de ipinle re. Ko si si ohun ti o fi ara pamo kuro ninu oru re. Ofin Oluwa pe o nyi okan pada eri Oluwa dani loju o nso pe di ologbon. Hallelujah. Hallelujah. Awon orun ti Olorun da won to bi ju emi ati yin lo sugbon won soro ogo re kekere ninu ise owo re ni emi ati yin je gbon bibeli wi pe ba se kere to ninu ise owo re o mo gbogbo irun to wa lori wa o ko oruko wa si atelewo re yen ni bi a se je bi a se tobi to lowo Olorun so lasale yi mu fe ka ni Olorun logo ta ba de wo looto a tobi lowo re tori be lo se npa wa mo to se nda wa si to se nsaanu fun wa mo fe ka wa na oyin bi awon orun ati osupa ati awon gbogbo to da ni meremire won yen bi won se ma yin ba ti ni Olorun lasale yi Orun ashi fun wa loruko Jesu. Amen Jesu Christ. Ninu iyin ni Olorun gbe bi ati yin Olorun lasale iwa laye Olorun a so kale sibi ti a wa. Amen Jesu. Iwa laye Olorun akunu ile wa. Amen. Akunu aye wa. Amen Jesu. Ati ohun to nse ti wa lase pe. Amen. Ogo ni fun oruko Oluwa. Hallelujah. Jesu Oluwa wa. Amen. Iyin ye ile re oni ile ayo. Ogo ye ile re oni ile ayo Oba to fi majemu pa majemu re Ogo ye ile re oni ile ayo Oba to fi majemu tu majemu se iye o Iye ile re oni ile ayo Ogo ye o Ogo ye ile re oni ile ayo Oba to fi majemu pa majemu re Ogo ye ile re oni ile ayo Oba to fi majemu tu majemu se Iye Olodi Olorun wa o Ise o baba Ogo ye ile re Oba to bi majemu tu majemu se Olu
Yeah.
Oh,
ṣe. Ta ni wọ́n tún gbé ga o? Bí kò ṣe bàbá lókè, ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún Ọlọ́run o? Ọlọ́run tó dá wọn òkè igba ni, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún Ọlọ́run. Ọlọ́run tó dá wọn òkè igba ni, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún Ọlọ́run tó dá wọn òkè igba ni, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ṣé bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run o, Ọlọ́run tó dá wọn òkè igba ni, ká máa yin Ọlọ́run àwọn ọ̀run. Ọlọ́run tó ti wà kí àwọn òkè ó tó dáyé, ó ní a ti bí mi ṣáájú àwọn òkè, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ẹrù jẹ̀jẹ̀, ẹkùn ọkọ̀ fáráò. Ẹ jẹ́ ká pé Ọlọ́run yìí ga, agbára wa, ẹ jẹ́ ká pè é ní orúkọ dáradára, ẹ jẹ́ ká fi ògo fún ọ, ẹ jẹ́ ká fi ọlá fún ọ, a gbé ọgbà Ọlọ́run ẹ̀mí mímọ́. Nítorí tí àánú rẹ dúró tí láíláí, Ọlọ́run tí kò kọ̀ wá sílẹ̀, Ọlọ́run tí ò jẹ́ kó jó tì wá, Ọlọ́run tí ò jẹ́ ká yóò béèrè pé Ọlọ́run wà dà, Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o, ìbẹ̀rẹ̀ àti òpin, ọba tó ní ohun gbogbo, agbé ọ̀gá o, ìwọ tó pa á mọ́ títí dọjọ́ òní, Ọlọ́run tí ò já dòkú, Ọlọ́run tí ò já ṣàìsàn, Ọlọ́run tí ò jẹ́ aṣubú, Ọlọ́run tí ò jẹ́ agbẹ́dà, Olúwa ò ṣe. A yìn ọ́ nítorí tí o dára, a fi gbogbo ọlá fún ọ, Olúwa ò ṣe. A fi gbogbo èyìn fún ọ, a yìn ọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, a yìn ọ́ olùdarí wa, àgbẹ̀ Ọlọ́run alágbára, lórí ayé wa, Olúwa ò ṣe, lórí ilé wa. O ṣe ní gbogbo ọ̀nà, o ṣe ní ọ̀nà gbogbo, a fi ọpẹ́ fún ọ, a fi ìyìn fún ọ, amen. Jésù Olúwa wa, amen. Gbogbo ògo ló yẹ Olúwa, gbogbo ìyìn ló yẹ Jésù lókè, ọlọ́pẹ́ lọ́pẹ́, ọpẹ́ yẹ ọ́ gbogbo ògo ló yẹ ọ́ Olúwa, gbogbo ìyìn ló yẹ Jésù lókè, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, gbogbo ògo ló yẹ Ọlọ́run, gbogbo ìyìn ló yẹ Jésù lókè, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ, àkókò fún ọ gbogbo ló yẹ Olúwa, gbogbo ìyìn ló yẹ Jésù lókè, ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ohun tó dára tí Ọlọ́run ṣe fún wa lọ́dún yìí,
awon ta dawole to yori si rere awon ewu t'olorun o je ko wa la sale yi mo fe ke so fun olorun pe iwo ni mo fi gbogbo ogo fun e je ranti pe olorun owu ni olorun wa ko ni ba eni ke ni abi ere gbigbe kankan pe owo re se ri ore ofe ta ri gba a o gbodo foju kere awon t'olorun ko bo si fun wa a o gbodo ro pe mo sise debe ni ṣugbọn anu la ri gba e je ka dupe lowo olorun fun ore gbogbo eyi to se fun wa ni modun 2020 ya dura ope orukọ jesu orukọ jesu olorun wa gbe oga ni olorun mo da won pada sodo re mo da won pada sodo re gbogbo iyi atola mo da won pada sodo re o baba o wa da won pada sodo re Olorun o se. Mo da won pada sodo re o. Olorun o se. Gbogbo iya gbesaju. O ja gbomo si lodun. Mo da won pada sodo re o baba. O ja didakuda. Olorun atileyin wa. Olorun ipa wa. Agbogbo ola. Olorun agbara wa. Adupe fun ohun gbogbo ninu odun yi. Oluwa o se. Gbogbo to je fun wa. Oluwa o se. Gbogbo ta dawole. Oluwa o se. Oyori si rere. Oluwa o se. Gbogbo ilekun ta ko fa lu si. Oluwa o se. Adupe Olorun ememe. Oluwa o se. Fun ipese re. Oluwa o se. Adupe fun ohun gbogbo patapata ninu odun 2020. Ayan ni gbogbo ona. A fi gbogbo ayan ni ona gbogbo. Iwo la mu. Olorun atileyin wa. A mo wi pe ki se. Olorun ipa wa. Ko si e. Olorun agbara wa nibe iwo lo Olorun okun wa Olorun imole wa oba awon oba oluwa awon oluwa oba to doju ti ogun aye wa Jesu se o oluwa wa amen Jesu oluwa wa amen ni an ko te ja korin yo sese ka mo sese ka ma mo sugbon ki se orin to le orin na so wi pe a fi wo Baba afiwo baba afiwo iwo nikan soso lope ye fun olorun wa meta lokan ninu orun o afiwo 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 baba afiwo afiwo o afiwo baba afiwo iwo nikan soso lope ye fun olorun wa meta lokan ninu orun o afiwo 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 baba afiwo afiwo o afiwo afiwo ọpẹ ta mu wa ko se itẹwọgba lorukọ jesu amen jẹ ka tẹri ọkan wa ba niwaju ọlọrun ka bere fun idariji ẹsẹ pe oluwa gbogbo ẹsẹ to le mu ko ma gbọ temi lasalẹ yi nitori aanu rẹ oluwa dariji mi oluwa sọ mi dẹni idalare lasalẹ yi ba mi pade ẹja sọ di adura orukọ jesu kristo orukọ jesu ọlọrun ayeraye gbogbo ẹsẹ to le mu ko oluwa dari ẹsẹ mi lasalẹ yi dariji mi ẹja sọ fún ọlọrun lásàlẹ yìí olúwa pa ẹsẹ mi rẹ olúwa jẹ ìrà àánú gbà lásàlẹ yìí ẹsẹ má jẹ ó ṣiṣẹ ìdíwọ ẹsẹ má jẹ ó ṣiṣẹ ìdènà ẹja jẹwọ ẹsẹ wa níwájú ẹlẹdàá wa ó ní bí àwa bá bọ ẹsẹ wa mọlẹ wa kì yóò ṣe rere ṣùgbọn bí a bá jẹwọ ẹsẹ wa tí a sì kọ wọn sílẹ ó ní aláàánú ni òun ọlọrun láti dáríjì ẹran tí ọlọrun sọ pé ọlọrun kò fẹ kó ẹlẹṣẹ bí kò ṣe kó ronúpìwàdà ṣùgbọn a ò lè wà nínú ẹsẹ ká ní kí orí ọ̀fẹ́ ọlọ́run kó máa pọ̀ sí ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ níwájú ọlọ́run lásàlẹ̀ yìí ẹ jẹ́wọ́ ìrékọjá yín aláàánú ni òun olúwa dáríjì mi ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà mi lásàlẹ̀ yìí ẹ̀ṣẹ̀ ìran má jẹ́ ó dènà mi olúwa gbọ́ àdúrà mi lásàlẹ̀ yìí ògo ni fún orúkọ olúwa jésù kristi olúwa wa ní àṣálẹ̀ lórúkọ olúwa ọlọ́run ọmọ ogun àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà lórúkọ jésù kristi a ò ní wá lásán lórúkọ jésù kristi ẹ jẹ́ ká di ojú wa níbi tá a wà ká ṣí ọkàn wa payá
ka ma wo eni ta gbe ko igi agbelebu nitori emi ati yin yo si fi oro wa se iyanu loriko Jesu Kristi ami baba iwa jure la wa iwa jure la wa awa fe ri o alagbara giga o baba iwa jure la wa iwa jure la wa awa fe ri o baba wa orun o baba iwa jure la wa iwa jure la wa baba awa fe ri o eni mi mo baba iwa jure la wa iwa jure la wa awa fe ri o e je ka so di adura e so fun olorun oluwa dara po mo mi la sale yi emi ni olorun awa ta nsin ka sin ninu iwa mimo e so fun olorun oluwa dara po mo mi la sale emi ti mo wa fi oro mi se iyanu ma je nwa lasan ma je nlo ni ofo oluwa mo fe ri o e so di adura oruko Jesu Kristi oruko Jesu eni mi mo israeli dara po mo wa la sale yi dibi ti eni kokan wa wa ta tin gbadura ninu ile wa oluwa dara po mo wa ohun to da wa laju ni pe emi ni olorun o wa ninu aye wa o wa ni ayika wa oro re so wi pe nibi ti eniyan meji tabi meta ba wa nibe ni wo olorun wa aju meji aju meta lo aduo lori oro re la sale yi agbadua oluwa darapo mo wa ati okunrin ati obirin omode ati agba la sale yi a o ni wa lasan a o ni lo ni owo ofo darapo mo wa darapo mo wa darapo mo wa oluwa sora re di ri fun wa oluwa sora re di ri fun wa oluwa sora re di ri fun wa oluwa sokale wa oluwa sokale wa oluwa sokale wa oluwa sokale wa oluwa ba wa pade oluwa sokale wa oluwa ba wa pade oluwa sokale wa oluwa sheme Jesu Kristi oluwa wa baba wa joba emi mi ma wa joba ijoba re la wa nfe o baba wa joba joba o baba wa joba emi mi ma wa joba ijoba re la wa nfe o baba wa joba mo ni baba wa joba o emi mi ma wa joba ijoba re la wa nfe o baba wa joba joba o baba wa joba emi mi ma wa joba ijoba re la wa nfe o baba wa joba mo ni ijoba re la wa nfe o baba wa joba ijoba re la wa nfe o baba wa joba mo ni ijoba re le mi nfe o baba wa joba ijoba re la wa nfe o baba wa joba mo ni ijoba re la wa nfe o baba wa joba ijoba re la wa nfe o baba wa joba baba wa joba baba wa ninu aye wa baba wa joba baba wa ninu ile wa baba wa joba baba wa ninu ise wa baba wa joba baba wa joba ninu aye wa la sale yi olorun yo ti joba le kan si loruko Jesu Kristi amen e pe oruko Jesu Kristi olorun joba ninu aye mi Oluwa joba ninu ile mi, Oluwa joba ninu ise mi,
inu aye awon eso mi oluwa joba ni gbogbo idawole mi oluwa joba e so di adura oruko Jesu Christi eni mi mo Israeli joba ninu aye mi oluwa mo fe joba re oluwa mo fe joba re ninu idile mi oluwa wa joba ninu ise iranse yi oluwa wa joba ninu aye awon omo wa oluwa wa joba joba ninu okan mi a fe joba re oluwa wa joba ninu okan mi oluwa wa joba ninu ero mi oluwa wa joba ninu idile mi oluwa joba oluwa joba ninu idawole wa gbogbo oluwa joba oluwa joba oluwa joba oluwa joba oluwa joba oluwa sebe Jesu Christi oluwa wa gbogbo ala mo pe bi ti olorun ba tin joba esu o tun le joba nibe a fe ko rin yi o ni agbara esu da ni bi ti Jesu gbe njoba agbara esu da ko si o ti wo agbara esu da ni bi ti Jesu gbe njoba owo agbara esu da ko si o ti wo mo ni agbara esu da ni bi ti Jesu gbe njoba agbara esu da ko si o ti wo agbara esu da ni bi ti Jesu gbe njoba agbara esu da ko si o ti wo mo ni agbara otada ni bi ti Jesu gbe njoba agbara esu da ko si o ti wo agbara esu da ni bi ti Jesu gbe njoba agbara esu da ko si o ti wo ẹyin Ọlọ́run ẹ pe orúkọ Jesu Christi a fẹ́ gbàdúrà báyìí Olúwa gbogbo ògiri ìdíwọ́ gbogbo ògiri ìdènà ògiri èdè ayédè tí ọ̀tá ti mọ sínú ìdílé kọ̀ọ̀kan sínú ayé kọ̀ọ̀kan ìjọba Ọlọ́run wó wọn lulẹ̀ sọ́ di àdúrà orúkọ Jesu Christi orúkọ Jesu orúkọ Jesu gbogbo ògiri ìdíwọ́ àti ìdènà ògiri èdè ayédè ògiri àìsífẹ́ tí ọ̀tá ti mọ sínú ìdílé kọ̀ọ̀kan ẹ máa wólulẹ̀ ògiri ìdíwọ́ ògiri àìsàn ògiri ìpọ́njú ògiri àìnífẹ́ ògiri ìkórira ògiri èdè ayédè tí àwọn ọ̀tá ti mọ sínú ìgbéyàwó kọ̀ọ̀kan sínú iṣẹ́ kọ̀ọ̀kan inú ayé kọ̀ọ̀kan olúwa wólulẹ̀ olúwa ṣe bẹ́ẹ̀ Jesu Christi olúwa wa mo rọ̀ wá ẹ̀yin ọmọ Ọlọ́run àtàwa tá à ń gbàdúà àtẹ̀yin tẹ̀ ń wò wá jẹ́ ká ṣe ọkàn wa payá Ọlọ́run ń gba ọ̀nà tó wù lọ báyìí nìyẹn à á dẹ̀ tẹ̀lé ìfẹ́ lórúkọ Jesu Christi a máa tún orin yẹn kọ a dẹ̀ tún máa tú àdúà yẹn gbà olúwa ní àwọn ògiri èdè ayédè tí ọ̀tá ti mọ sínú ìdílé òun fẹ́ wó wọn lulẹ̀ nígbà tẹ bá rí ọmọ tọmọ ń ṣòdì sí òbí iṣẹ́ èṣù ni tẹ bá rí ìyàwó àtọkọ táàrin wọn ògún iṣẹ́ ọ̀tá ni a máa tún orin yẹn kọ àdẹ gbàdúà ìjọba Ọlọ́run ti wà láàrin wa bàbá rẹ̀ ṣe ń gbàdúà yẹn lórúkọ Olúwa ẹni tó dá mi lójú gbogbo ògiri ìdíwọ́ yẹn Ọlọ́run máa wólulẹ̀ lórúkọ Jesu Christi ògiri àìsàn ògiri ìpọ́njú ẹni mímọ Ísíráẹlì tó rán mi níṣẹ́ mo ní yóò wọ́n lulẹ̀ lórúkọ Jesu Christi fún àwa tí ẹ̀ ń wò wá ẹ rántí pé a máa gbára Olúwa lónìí mo rọ̀ wá ìpèsè ohun tẹ́ máa fi gbára Olúwa sílẹ̀ bí Ọlọ́run bá ti sọ pé ká gbàdúà tó bá ti ní ká stop a gbára Olúwa àwa gba àwọn àdúà tó kù tẹ bá wo Exodus 12:13-14 nígbà táwọn ọmọ Ísíráẹlì múra láti lọ sí Kánaàní ilẹ̀ tó ń sàn fún wàrà àti oyin nínú Exodus 12 Ọlọ́run nìkan jẹ ara Olúwa nítorúwá sọ fáwa náà nìyẹn torí páwa náà múra àti wọnú ọdún tuntun lọ báyìí a fẹ́ gba agbára
to tun wonu tutun lo ohun kon ko ni da wa duro loruko Jesu Kristo mo ni ohun kon ko ni da wa duro loruko Jesu Kristo so agbara Oluwa bere fun agbara agba awon adua to ku ayo la o fi ri inu odun tun loruko Jesu Kristo e pe oruko Jesu Kristo agbara Yesu da ni bi ti Jesu gen baba agbara Yesu da osi otiwo otiwo agbara Yesu da ni bi ti Jesu gen baba agbara Yesu da osi otiwo mo ni agbara Yesu da ni bi ti Jesu gen baba agbara Yesu da osi otiwo won ti wo agbara Yesu da ni bi ti Jesu gen baba agbara Yesu da osi otiwo osi otiwo osi E pe oruko Jesu eyan omo Olorun e gbadua fun awon omo yin e gbadua je bi idile pe Oluwa gbogbo ogiri idiwo ogiri idena ogiri atako ogiri ede ayede ogiri aisan ti awon ika eniyan kunkun ti mo sinu idile kokan sinu aye kokan Oluwa wo won lule so di adura oruko Jesu Kristo oruko Jesu oruko Jesu Oluwa mo gbadua fun ra mi ati fun idile mi ati fun gbogbo awon to nwo wa lasale yi gbogbo ogiri ote ogiri ipanju ogiri idiwo ati aisan ti ota ti mo sinu ile yin sinu aye wa e ma wo lule owo Oluwa wo won lule ogiri ainife ogiri ipanju ogiri ede ayede e ma wo lule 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 e ma wo won lule e ma wo won lule e ma wo won lule loruko Jesu e wo lule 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 Oluwa sebe Jesu Kristi Oluwa wa be ni yo ri loruko Jesu Kristi bayi ni Oluwa wi Oluwa Olorun omogun eni kan ra ka loni tabi boya won fun yin bo mo ri ka tuntun Oluwa ni ke niyan gbadua dada koni di po si ku fun yin loruko Jesu Kristi ke niyan ko se kini ko gbadua dada a fe tun orin yen ko a o tu gbadua yen Isaiah 64:1 Isaiah 64:1 iwo ibaje fa orun ya ki iwo ki o si sokale ki awon oke nla ki won se kini kan yo ni waju Olorun Olorun wa ni agbara pupo pupo ko si ohun to le duro ni waju agbara re e pe oruko Jesu Kristi leyin ta ba ko orin yen tan Oluwa gbogbo ogiri idiwo ogiri idena ogiri ede ayede ninu idile ogiri to mu ki omo ma sodi si obi loruko Jesu Oluwa wo won lule be lo de ma ri loruko Jesu Kristi an lo ni igba keta agbara Yesu da ni bi ti Jesu gen joba agbara Yesu da osiro otiwo otiwo agbara Yesu da ni bi ti Jesu gen joba agbara Yesu da osiro otiwo mo ni agbara Yesu da ni bi ti Jesu gen joba o agbara Yesu da osiro otiwo otiwo agbara Yesu da ni bi ti Jesu gen joba agbara Yesu da osiro otiwo osiro otiwo osiro otiwo mo ni osiro otiwo osiro otiwo osiro otiwo osiro otiwo ba se wi yen be na lo ma wo loruko Jesu Kristi amen e gba ni igba keta Oluwa wo onu ile mi wa Oluwa wo enu aye mi wa ede ayede yen tenumo laarin oko ati yawo tenumo be Oluwa wi gbogbo ogiri ede ayede ogiri ikorira
ni ayin ninu idile ninu aye wa oluwa wo won lule so di adura oruko jesus christ oruko jesus oruko jesus oluwa ke pe o ninu idile wa la sale yi agbadura fogbon to nwo wa gbogbo ogiri ede ayede ninu ile yin oluwa wo olule eni mo israel wo olule oba awon oba wo won lule oba awon oba wo won lule oba awon oba wo won lule gbogbo ogiri aisan ogiri idiwa ogiri idina ogiri ainife ogiri iponju ogiri ifasen ninu ile wa ninu ise iranse wa ninu aye awon omo wa oluwa wo won lule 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 Oluwa se be Jesu Kristi Oluwa wa Eyin omo Olorun e gbadua nigba ti o di oli o di Jericho wo lule nigba na omo Israel to tesiwaju e so fun Olorun gbogbo ogiri ede ayede ninu idile mi ogiri ifaseyin ogiri ikorira ogiri idiwo ogiri idena agbara Olorun wo won lule so di adura oruko Jesu oruko Jesu Olorun mimo mu gbadua ninu idile yi loni gbogbo ogiri ifaseyin ogiri adani duro ogiri korira ogiri ede ayede loruko Jesu oluwa wo won lule eni mimo Israel wo won lule oba awon oba wo won lule oluwa awon oluwa wo won lule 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 ogiri ti aye mo yiwa ka lati da wa duwo loni Olorun mi wo won lule Oluwa wo won tutu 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 Oluwa sebe Jesu Kristi Oluwa wa egbale kan si eyin omo Olorun gbogbo ogiri ti ota mo yi idile mi ka awon mo Israel rin ajo to ye kan rin fun ojo mesan won de wa nbe for years tori pe ota mo ogiri yi won ka idile egbadua la sale eyin okunrin egbadua eyin obirin egbadua ki se ranse egbadua kan won omode egbadua gbogbo ogiri okunkun ninu emi ati ninu ara tan mo yiwa ka to mu ka ma yipo loju kan na ina oluwa bodu loni e so di adura oruko Jesu Kristi oruko Jesu oruko Jesu oluwa gbadua ge bi idile gbogbo ogiri tan ti mo yiwa ka ninu emi ati ninu ara oluwa fodanu gbogbo ogiri to sise idiwo ati dena ninu ise iranse yi oluwa fodan ina oluwa fodan Ina Oluwa fodan Ina Oluwa fodan gbogbo ogiri diwo ogiri dena nipata nipa temi ninu idile yi e wo lule Olorun ko se be ogo ni fun oruko Oluwa Jesu Kristi Oluwa wa be ni yo ri loruko Jesu Kristi aye mi ati yin yo tesiwaju loruko Jesu Kristi a oni yipo loju kan na mo aye wa oni wa loju kan na mo gbogbo ogiri to ti da wa duo lati eyin wa latoni lo a o tun ri won mo loruko Jesu Kristi ijobo Olorun ko wonu aye wa wa Olorun ko wo wa ni agbara a oni ba odun yin rin loruko Jesu mo ni a oni ba odun yin lo awon to ba ro ni eru awon tan ti mu ni ise Olorun mi ko yi le won lori iyanu ko sele ugo ni fun oruko Oluwa Jesu Kristi Oluwa wa amen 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 loruko Jesu Kristi a fe gba ara Oluwa ba e omo Olorun te nwo wa e gbe ara Oluwa yen dani e gbe kini gbe ko e ma ya drink yen si mimo e de ya ara Oluwa yen na si mimo a gbadua si mo fe ke so tele si e fun won mo yin mu eyin na je wa bere si gbadua to ku ase Oluwa ni a o de ri ere loruko Jesu Kristi amen Olorun so fun Israel in Exodus 12 yen o ni kan dira o ni tori ire ajo to wa nwaju won Olorun de mu won la koja emi na gbadua loruko Oluwa
ba ti nwo nu ondun tun lo irin ayo lo ma je loruko Jesu Kristi enikenu wa a o ni farapa loruko Jesu Kristi ofa o ni ba wa loruko Jesu Kristi ire wa to de ku ninu odun yin olorun yo gba fun wa loruko Jesu Kristi ta ba wa ri agbara tabi pata wa nu oruko Jesu ti a ko ri to so pe kubi ta o gbe gba to duro de wa loju ohun loju ala loju ona ina olorun yo jo won loruko Jesu Kristi mo ni olorun yo bi won subu ni won gba ti Goliath o le da David duro aye oni da wa duro loruko Jesu Kristi omi ko ni da wa duro loruko Jesu Kristi iku ko ni da wa duro loruko Jesu Kristi ina aye ko ni da wa duro loruko Jesu Kristi iji aye ko ni da wa duro loruko Jesu Kristi awa yo ju asegun lo be ni yo ri e mu okan le agbara wa ninu oruko Jesu Kristi agbara wa ninu oro re oni won segun dragon na nipa eje odu aguntan ati nipa oro eri enu won be ni yo si ri loruko Jesu Kristi so e bere si so tele si awon kan te gbe dani yen bo se omi biscuit bread e get here e bere si ya si mimo e bere si so tele pe oluwa ro lagbara bi mo ba ti nje ti mo mu ati idile mi ta ba ri ise aje ta ba ri ise ota ta ba ri ide lara wa ko ma jadan e bere si so tele oruko Jesu Kristi oruko Jesu oruko Jesu Olorun a so tele ni oruko re gege bi idari re Oluwa je ki agbara re ko wo be lo drink ti mo gbe dani ko di eje Jesu drink yi ko di eje Jesu bi mo ba ti mu ko di eje Jesu ta ba ri ide ninu omi ara ninu eje e ma ja son bi awon omo wa ba ti nje kan di alagbara ile ko gba agbara otun aisan oni se wa iku oni ri wa pa a oni jabo a oni didakuda a o je si iye a je si igbedide a o je si aseyori oluwa ro ni agbara bread yi ko di eran re oluwa loruko Jesu bi ile ba ti nje aye wa ko ma tesiwaju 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 oluwa ko se be asa akowe re pe ko si igi ti baba mi o ba gbin fifatu la o fatu je ogbo ti olorun ogbin sinu aye wa baba ti nje olorun ko ma fatu ogo ni fun oruko oluwa Jesu Kristi oluwa wa agbara nbe ninu eje Jesu agbara nbe ninu eje agbara nbe ninu eje Jesu agbara nbe ninu eje re iwo sambe ninu eje Jesu iwo sambe ninu eje re iwo sambe ninu eje Jesu iwo sambe ninu eje re igbalambe ninu eje Jesu igbalambe ninu eje re igbalambe ninu eje Jesu igbalambe ninu eje re majen wa bakonomo da Baba majenwa bakonama dawole mi o Baba ni oruko Jesu amen
ni oruko Jesu amen ni oruko Jesu amen olorun to ju aye lo agbe oga oluwagba ope wa amen ogo ni fun oruko re hallelujah le kan gbogbo ese olorun ko darijin wa amen ase re re loruko Jesu oluwa ro ni agbara amen drink ta gbe dani ati be ta gbe dani oluwa so di eje re amen oluwa so di eran ara re gbogbo awon tan wo wa tan se bakan na oluwa so di eje re oluwa so di eran ara re olorun ko ro ni agbara iwo to gbe ore gaju oruko re lo oni ka ma se le ni iranti re ati ti se ni iranti re ase ore ko wonu e lo gbogbo eni to n sa isan bi won ba ti n jaru alasale olorun ko mu won larada gbogbo ide ninu omi ara ide ninu eje ita fojure ita ofojuri kan ma ja sonu gbogbo si asero loruko Jesu Kristi ina olorun ko ja danu gbogbo si aje isi okunkun ninu aye wa ninu ise wa ko baje loruko Jesu Kristi gbogbo ogiri idiwo ogiri idena ti awon okunkun ti mo sinu ile kokan olorun ko wo won lule awon eran drink ati eran ta gbedani olorun ko ro ni agbara baba tin je ka wo agbara olorun lo olorun ko wo wa ni agbara agbara ti aye o le duro de mo ni ka ri gba agbara ti aye o le se lori mo ni ka ri gba agbara to ju iku lo mo ni ka ri gba agbara to ma yi bi le oni bi lori mo ni ka ri gba agbara to nfe bo fun elebo mo ni ka ri gba agbara to so dadi dakuda mo ni ka ri gba ogo aye wa ko tan olorun ko wo ogo wa ni agbara ogo wa yo buyo awa la bere odun yin layo talafia ayo talafia la o fe pari odun yin a o ni ri isubu iku o ni ri wa pa a o ni kose a o fa yo pari odun yin a o fa yo wonu odun to nbo ire ati ayo ati igbega wa to kunu odun yin olorun ko gbele wa lowo leyin adua a o wa dupe ogo ni fun oruko oluwa Jesu Kristi oluwa wa amen amen ha mi loruko Jesu Kristi e ma korin agbara nbe e ma jera e ma je holy communion te ba wa e ja se kia kia den ka le continue agbara nbe ninu e jere agbara nbe o agbara nbe ninu e je Jesu agbara nbe agbara nbe ninu e je re agbara nbe agbara nbe ninu e je Jesu agbara nbe agbara nbe ninu e je re agbara nbe agbara nbe ninu e je Jesu agbara nbe agbara nbe ninu e je re agbara nbe agbara nbe ninu e je Jesu agbara nbe agbara nbe ninu e je re agbara nbe agbara nbe ninu e je Jesu agbara nbe ninu e je re o ti ri be loruko Jesu Kristi a fe lo gba awon ajo awa to ku a fe ka ninu bibeli Psalm 13 David wi pe iwo o ti gbagbe mi pe to oluwa lailai iwo o ti pa oju re mo pe to kuro lara mi emi o ti ma gbimo ni okan mi pe to ti emi o si ma wa ni ibinuje ni okan mi lojojumo ata mi yo ti gberaga sori mi pe to ro ki o si gbohun mi oluwa olorun mi mi oju mi mole ki emi ko ba sun orun iku ki ota mi ko ba se wipe emi ti segun re ki awon tin yo mi lenu ki ba se wipe ati simi nipo sugbon emi yo gbeke le anu re okan mi yo yo ni igbala re emi o ma korin si oluwa nitori ti o seun fun mi lopolopo amen e pe oruko Jesu e so fun olorun oluwa ranti mi ki odun to pari
Oluwa ranti mi. Oro Olorun so wi pe igbeyin a ma dara ju ibere lo. Ire si ku ninu odun ife mi ati yin. Olorun si le fi oro wa se yanu ju ba ti nero lo. E so fun Olorun Oluwa ranti mi. Ranti idile mi fo rere be wa wo e so di adura. Oruko Jesu Kristo. Oruko Jesu. Oruko Jesu Kristo. Oluwa ranti mi o. Oluwa ranti mi. Oluwa ranti mi. Ki odun to pari. Ranti idile mi Jesu Kristo. Oluwa ranti mi. Oluwa ranti idile mi. Oluwa ranti mi. Oluwa ranti mi. Ki odun to pari. Loruko Jesu. Oluwa ranti wa. Ah Olorun ranti idile yi. Ranti mi si rere. Ranti mi si rere. Fun rere be mi wo. Fi iyanu be mi wo. Fun rere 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 be mi wo. Oluwa se be. Jesu Kristi Oluwa wa. E so fun Olorun Oluwa fun rere be mi ati idile mi wo e so di adura oruko Jesu Kristi. Oruko Jesu. Oruko Jesu. Oluwa fun rere be mi wo. Emi ati idile mi loruko Jesu. Oluwa fun rere be wa wo. Oluwa fun rere be wa wo. Oun rere to ju ogbon wa lo. Oun rere to ju imo wa lo. Oluwa fi be idile iwo. Ni patara ni patemi. Fun rere be mi wo. Fun rere be mi wo. Ah Olorun fun rere be idile mi wo. Fun rere be ise ranse wo. Foro mi se yan. Fi oro mi se yan. Fi oro mi se yan. Fi oro mi se yan. Foro mi se yan. Foro mi se yan. Fun rere be mi wo. Oluwa se be. Jesu Kristi Oluwa wa e so fun Olorun Oluwa je ki isele ayo ko sele si mi e so di adura oruko Jesu Kristi oruko Jesu oruko Jesu Oluwa ki odun yi to pari je ki isele ayo ko sele si Oluwa je ki isele ayo ko wo ninu ile yi wa isele ayo Oluwa jo sele si mi isele ayo Oluwa jo sele si mi isele ayo Oluwa jo sele si mi isele ayo Oluwa jo sele si idile mi fun rere be mi wo fi ayo be mi wo fi igbega be mi wo fi ayo be mi wo fi igbega be mi wo fi ayo be mi wo fi iyanu be mi wo fa ayo be mi wo Oluwa ya mi lenu si rere Oluwa jo mi loju ogo ni oruko Oluwa Jesu Kristi Oluwa wa amen so fun Olorun Oluwa ya mi lenu si rere Oluwa jo mi loju lona ayo e so di adura oruko Jesu Kristi eni mi mo Israeli ya mi lenu si rere ah Oluwa jo mi loju Oluwa fi iyanu jo mi loju be mi wo si rere ah Oluwa be mi wo foro mi se iyanu foro mi se iyanu emi gba o gbo Oluwa da mi loju foro mi se iyanu fi iyanu be idile iwo yo si mi lojiji yo si mi lojiji yo si idile lojiji foro ise ranse ise iyanu mu ki n fayo pari odun mu ki n fi jo pari odun mu ki n fori pari odun Olorun se be ogo ni fun oruko Oluwa Jesu Kristi Oluwa wa be lo ma ri loruko Jesu Kristi emi ati yin lojiji ki odun to pari Olorun yo foro wa se iyanu loruko Jesu Kristi a o de ko orin tuntun ogo ni fun oruko Oluwa a fe bere fun agbara ka to sori ofe Oluwa wo mi ni agbara otun Oluwa gbe mi pamo sinu agbara re bi mo tin wonu odun tuntun lo emi ati idile mi agbara ti ko le ri agbara ti aisan o le ri agbara ti ibi o le ri Oluwa gbe wa wonu e lo Bibeli wi pe awon to gbekele Oluwa won da bi oke Sioni ti a ko le shinidi bi ko se po duo titi laila oni bi oke ti Jerusalem ka be ni Oluwa yi awon to gbekele ka lati oni ai titi laila so fun Olorun Oluwa emi ati de mi ba tin wonu odun lo odun tutun lo okun atagbara to to wonu odun yen gbe wa wonu e lo e so di adura oruko Jesu Kristi oruko Jesu oruko Jesu Olorun a tun bere fun agbara otun gbe mi pamo sinu agbara re gbe idile pamo sinu agbara re agbara to ju ti okunkun aye lo agbara ti o sisegun iku
agbara to segun isubu gbe wa wonu agbara gbe wa wonu agbara agbara to so alaibi di asan agbara to so alaibi di ofo gbe wa wonu agbara kun wa fun agbara re oluwa foro wa se iyanu ogo ni fun oruko oluwa jesu christi oluwa wa o ti ri be loruko jesu christi ogo ni fun oruko oluwa e bere fun te fe lowo olorun e so di adura oruko jesu christi lorun agbi oga eja bere ohun to da lowo olorun pe oluwa ki odun to pare oluwa koju si mi ko se mi lore Oluwa mu inu mi dun Oluwa mu ayo mi kun eran ti awon eyan wa gbogbo awon ta n gbadura fun awon ta yin na n gbadura fun e gbadura fun won e ja ran ti awon to n woju Olorun fun omo pe ki Olorun ko si won ninu awon to n woju Olorun fun ise to dara pe ki Olorun ko ran ti won si rere awon to n fi oko to dara awon to n fi aya eran ti awon eniyan e gbadura fun won ohun to dara ni pe ka ma gbadura fun awon eniyan e gbadura fun orilede pe ki Olorun ko ba isan corona iwe e gbadura e so fun Olorun e gbadura fun ise iranse na pe ki Olorun ko so wa di nila e je ka ranti gbogbo awon omo wewe wa nu adura pe ki abo Olorun ko daju lori gbogbo awon iwe wa owo Olorun ko wa lara won si rere owo Olorun ko wa lara won si rere ibi oni sele si won aisan ni se won enikenu wa o ni gbe omo sin awon to de nwoju olorun fun omo ni wo yo nun to nbo e o wa gbe awon omo tin na jo loruko jesu ogo ni fun oruko oluwa e je ka be si gbe olorun ga fun asale yi nitori ti o seun nitori ti anu edu ti lai lai ati gboro si ase re ati seun to ran wa ibukun re de ti wa si ori wa emi ati yin loruko oluwa ayo ni ti wa ogo ni fun oruko re jesu christi Oluwa wa ba ti wi pelu igbagbo be ni yo ri loruko Jesu Kristi oju ko ni ti igbagbo wa loruko Jesu Kristi ireti wa ninu Oluwa ko de ni jasi ofo loruko Jesu Kristi ara yo tu wa okan wa yo de bale ogo ni fun oruko Oluwa Jesu Kristi Oluwa wa amen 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 loruko Jesu ori ofe Jesu Oluwa wa ife mimo ti Olorun idapo ti e mimo ko mu inu wa di ko de mu ayo wa kun Olorun ko ba wa se be Jesu Oluwa wa amen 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 loruko Jesu Christ ka to ki hallelujah adupe lowo Olorun je ba ti mo pe oni ni Tuesday to gbeyin inu odun 2020 Olorun seun gan o de dara si wa oni ni ipade to keyin ninu odun yi lagbara Olorun nigba ti emi ati mo ma foju kan ani next Tuesday ati wa ni 2021 iku oni pa enikeni wa loruko Jesu Christ a oni wa ni hospital loruko Jesu Christ a oni yi lori loruko Jesu Christ so ayo la ma fi pare loruko Oluwa sugbon ni otun la lagbara Olorun lojo Thursday mo popolopo wa la ma wa ni church wa sugbon yin ti e ba wa around a ma wa lori Facebook bayi na live lati 10 PM si 12:30 fun crossover service so e darapo mo wa Olorun ran wa lo loruko Jesu Christ amen on ta fe se lojo Thursday ni pe a fe yin Olorun a de ti ni awon olorin emi meji enikan lati Nigeria enikan ni UK nbi won ma minister si wa live a de so Olorun a de gbadura Ade fayo wonu odun tun loruko Jesu Kristi. Amen. Be lo si ma ri loruko Oluwa. Amen. Oju oni ti wa o. Yo de dara fun wa. Orun ta ma sun asale orun ayo lo ma je loruko Jesu Kristi. Ibukun ta ti gba isu ese ko ni gba mo wa lowo. Yo de dara fun wa o. Hallelujah meta o. Hallelujah. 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 Eyin Oluwa logo. O dara o. God bless you. Bye for now. Good night.